اتوي لنا سنة النبي وأجيش قراني وإريمنا أدودو قراني وإريمنا أدودو أجا سنة لدن تسلوين بيبان كما ما الله جداني يسنى أبي سيبيدي أني بيسين كبام أجاج سيسلام كجسريري أجاج سيسلام كجسريري. الحمد لله رب العالمين ولي المتقين ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد الصادق الأمين وعلى آله وصحبه أجمعين. أما بعد، أنا أقف مولانا وبع الله أترك يقفون النبي صلى الله عليه وسلم atawarali annabi atawon sahaba annabi ati gbogbo awon ti won wa lori ilana annabi ti lojo gbe ndi al qiyama abelon oba allah subhanahu wa ta'ala kon sai kawa kuno wa atawon ma wa ati awon arumodomo wa aki gbogbo jama'a muslimi ti won gbo wa ka akiri gbogbo bi ta ba ti n gbo wa ta se n wo wa aki wa ka bo si ori eto wa eto yin ti n se asunna ti ma n waye si eti igbo wa ni dede ago marun abo si ago mefa irole. Awon ti a ma n yanju nibe o na ni awon olokan ojokan alamori oro esin. Eto yii wa lati wa se afomo nipa awon nkan ti o ti doti ninu esin tawon awon eyan ti ko idoti tan ti ko re. So kọlọ mọ bawa Allah subhanahu wa ta'ala kuma sha gbani Joseph ni kankan wa. Allahumma amin. So ile ti oruju afatajidi ni. Okay, ile ti oruju. O na ni pe esin t'Olorun fi ran Nabi sallallahu alaihi wasallam. Ke so mun la nse nisi. Ko oruju rara. O ti ati lu. Ko oruju. O ti daru. Ko oruju. So nigba ti Olorun bawa Allah subhanahu wa ta'ala fi. Ah, sika eni anama. Ke se ba eni anama se se sin. Kìí ṣe bí a ṣe ń ṣe nù torí pé tó bá yẹ pé bẹ́ẹ̀ ni kò ní máa sí ẹlẹ́yàmẹ̀yà ẹlẹ́gbẹ́jẹgbẹ́ kò ní máa sí ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ní ti tiẹ̀ ò kan tèmi mi ń ṣe ṣèmi lọ́tọ̀ kò ní sí bá gbogbo wa àjọ wà lórí ìlànà kan àjọ wà lórí àdìsọ́ kankan àjọ wà lórí ẹ̀sìn kan débi pé gan a ni ma ra won kan bi gba to ye pe abon fe mu nkan tuntun kan wa ohun na ni a ni ma ra won kan la se ju pe boya ki ibole en to ti wa mu eleyi wa nisin tuntun kan na ibole to ti wa de nisin so a ni ma ri be igba ta nabi o si ku afatajidi ni nja mo nkan ta nabi so ngba ti o ku anabi ni taraktukum ala almahajjati albayda Allah تركتكم على المحجة البيضاء ليلها يعني صبي نكيل تباسي وعلى نكيني ليلها ليلها وسي لوني ليلها يوتي يامي يعني يوتي دي ليلها كان هارها لا يزيغ عنها إلا هالكم emi o lo anabi ni so bayi taraktu fi taraktukum ala mahajjati albayda ilana ti ma fi le fun yin ilana ti o pio ni to funfun nigenige to ma gbo o wa mo de bi pe oru re gan bi osan ni ha kan ha oru re gan bi osan ni ni mo yato laarin oru atosan ilana ti mo fe fi le fun yin níbi tó o ọrẹ ṣe tí ẹ rújú rárá ká fẹ́ ṣe kí ní kàyẹ̀sìn ní ṣíká ẹ̀sẹ̀ tó máa wá pé ní onígbà tó bá tó ṣe báyìí àwọn kan lónìí wọn ò lè máa sọ pé àwọn fẹ́ ṣèjọsìn pẹ̀lú àzíkìrì àfi kí wọ́n kọ́ gba kí ní kàtà ń pè ní ìsìn ni o ò gbọ́ yé kí ní kàtà ń pè ní ìsìn ni
gbọwọ won owo so won n pe owo eh eh to ba ti gbọwọ o ti le mo sasikiri olodum ti o ma je ti e to ba n se n gba won ko ni je ti e ko ni je ti e apotelu mi ni mo bo si apotelu mi ni mo bo si olodum ma ai olodum ma ja ku lori amin wallahi won ti o ti lo gbadu e fun wa ninu esin ti esin annabi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam nga ti olodum ba ni ki o lo fesin ara annabi ofe lo fun wa e ko se ni to difficult lati gba awon sahaba de won gba latodo annabi sallallahu alaihi wasallam direct ni annabi ji so pe igba tin ba to fun yin lowo ko to di pe bere si ni se ah eh ko to di pe mo ridasi lojo kini anata annabi fe ran muazo na jabal eh ikana sahaba annabi sallallahu alaihi wasallam o na ni pe to ba ti de be akoko n to kokoso fun ani shahadatu alla ilaha ko so pe ko gun wa kan wa gbowo kan to ma sesin iwọ kan salaye fun pe kan ma sesin ko so pe fun won lowo o ni ko salaye esin fun won ni ko sesin fun won ni si ni kan o gbo wa lori owo Allahu akbar aya tolorun ba si so nu suratul fatih to ni yadullahi fawqa aydihi famanna katha la ri ta ran lonu famanna katha inna ma yanqusu ala nafsi asiri ka tonu afa famanna katha abagbe eh gbagbe famanna katha fa inna ma yanqusu ala nafsihi afa yi akramakumullah so wanati kodimi famanna katha fa inna ma yanqusu ala nafsihi nafsihi oni seta fisi eh oni seta fisi annabi o si sebe abubakar siddiq o sebe umar o sebe ibere wa ni pe ta leni to lori laya ninu awa ta wa laye ti o lohun ju abubakar siddiq lo ninu ma ninu esin be le ti wa lohun ju annabi annabi lo in tawon eni yi o se nje nikan le se nti won gbo yin ta na bi sonjo si ke yen kan ba lohun gbo yin lo ni eyan kan le se lo ni ko si ma je sin imam maliki se bi gbo an gba pe imam ni ko da a ma nfira wa ti sodo imam maliki ya ma imam maliki soro ko lo se wa le nti o gba oro imam maliki to roro ododo ni Allahu akbar afa yi o gbo imam maliki ni imam maliki ni ma lam yakun yawma idin dina la yakun li yawma dina Allahu akbar afa ma lam yakun yawma idin dina nti o ba sesin ni time awon annabi o da imam malik ni so nkan un ni time ti e time to ti koja ni wa ri fa si pe ko ke tun se time ti wa ni ti o ba ti je sin jo si ni time awon annabi yen ko le je sin sin Allahu akbar afa yi ti o ba ti le sinu esin jo si ko jo ta di o ma kan ti la kun dina kun fa le bo se ri gaga niyan ohun lo fa ti o ba ti sinu esin jo sin jo mi to da ju ka ma tele lana nabi sallallahu alaihi wasallam pelu agboye awon sahabe afini man a pada pe number ta pe si ti awa eyan ti a bere ibere ta ana si pe le bere ibere lodo awon eyan na to do ba fe ta si le bere to do ba fe ona ibere kan wa to ye ki a yan ju adam ben eni kan bere o beni kan bere bere lana kini ibere yen na o ni se ti en ba kirun pelu lai wo socks lo bien ti o wo socks so ni run obinrin to ba kirun lai wo socks awa ti sadeun pe pelu yonda olohun lo ni adam a down ibere na to kolohun oba ko ma ja si so ko ma ja si se olohun oba ni oba to ni mo julo eh eyi ta wo so awo so ntori pa wa la nimo n ta ka ninu mo na ni a fe fi soro omo kewu ni wa omo de ni wa eyi ta wa ka ninu mo yen tolorun oba ori gbogbo yen na gbogbo yen to ba gbero ko n fe ka imo na ko ni mo n ka se yoruba mu ye gbogbo yen to ba ka ko gbogbo yen ko to ba ka imo oni ke se won ni mo ye Allah ke wa se gbogbo yen to ba gbo oye ni mo n lo dahira eyi ti o ba ti wa lo imo ko wulo fun ni se ara ti se e gbagbe wa kata da pe eni ke u wa ke lo lo ni ke u eni ke u wa ke lo lo ni ke u ki la nfa ni ke u te u ba lo eni ke u wa ke lo lo ni ke u oya eni ke u wa ke lo lo ni ke u eni ke u wa ke lo lo ni ke u kila fa ni ke u teru o ba lo eni ke u wa ke lo lo ni ke u mi je pe wa pe ta na ba ti salaye re nu mo ta mo ka lo na lo da kolon ko sanu wa ti e ba se pe won ti fi sunday
ma ti fi gba Saturday lo wa ni BNC mo ti da baro e ma ro e bere yi o ni ma waye Allah ba se pe won ti fi iTel won ti fi gba kissing Nokia lo wa ni BNC so gbo we yi eh iru bere yi o ni ma je o ye ti gbo e ti clear e ke ti daru ma lo fa ben anabi muhammad sallallahu alaihi wasallam nabi hadith abu huraira radhiyallahu anhu o salaye obirin to ba ti balaga irun re ava akramullah oni nigbati obirin ba ti balaga oni si irun fun mo to ba ki irun to ba ki titi ti o fi bo gugu ara re allah akbar sallallahu alaihi wasallam anabi lo so be o adisi to ba ti balaga e be ni to ba ile kirun ti o bo gba re ni fa laso lata laha la ilaha illallah la salata li ahidin illa bi ma mo se wanu ke se ba mo kewu eh kewu leta ti balaga to ba ile kirun la ibo gbogbo ara re ke se gbogbo be to ba lo jabu lasan lo ibi adisi to ba ti balaga ke se gbogbo be ni ti o ba ti ma se aido adisi won ba wi to be ni ti ba ti se aido ti ba nsa ido ta gba lero na ni ko ti balaga o tori pe lo mi o ti balaga amọ latara arun kan si keji ko ti se ido yo ani o ko si bi adisi o ko si allah akbar eh obirin to ba ti nse ido tumo re na ni pe to ba ti balaga ti o ba ti gbogbo ara re tese to ba lo ja torun allah ava tese torun anabi ni fala so lata laha se ka kewu dia bi ka mo kewu ko ni ni run to ba se ka kewu ni bi adi fun la yen to wa nbe na fu yu na npe na fu yu la na fi ya ni eh la na fi ya ni ipe negation awon oloyibo npe o si ni pile negation ni fundamental ti o ni principle ti ninu mimo eni to ba ke ni o mo adimo o mana adimo o wajahilahu man jahilahu ان تو باكي نيوما فالاصل في النفي الوجود او الصحه الاصل في النفي الوجود او الصحه يبيلني بنفي ني تباتي لين او ني نكان يبيلني بي كوني رارا تو باي بي 10 بوينت ني لادا يان كوني ني كانكان نو تاني يبيلني وجود ايا في تابا توري مي تو صرا فا وجود لي لا سي بي كامل la gbadi yu na fu yu na fu yu kamadi pe ko ni pe ni ko ni da pe ko ni ni la da pe ni amo du eleyi ko ni rara ni la ilaha illallah o lo fi je si pe ninu maje mu fobirin musulumi ti o kirun koda ti o ba ti eni mo lo ijabu tele ti o ba ni mo lo oda pe asimi die bayi eh kasari lo soja kan lo soke lo ti understand ẹsẹ̀ àwọn ilé ìwé náà ń gba ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí so àwọn ọmọ tó bá lè lọ́bẹ̀ àwọn kò rere ọlọ́wọ́ bá sàmù wọn ní ilé ìwé yẹn oòrùn tó wà gùn pa ọmọ òkè yókèkéwú tó tún wá ké ifọ̀ àpò ifọ̀ àpò lè nínú pé yókèkéwú tó tún wá ké ifọ̀ àpò iwe na la gbadun akiwukewe nu akiwukewe yo wa ha odi alquran allah to n ba wa jade nbe yo ma fo lagba bi ope re bi omo lagba wa gangan yo ma fo lagba wa yo to wa ma febo
kese pe andunu tested and trusted and trusted tested and trusted awon e lowo si ile we na 100% okay 100% en ti o ba mo mo lo ile we na bi gba to mo mo sodo wa ko lo ba ko se dada fun wa naam alhamdulillah lo so lo ni pa pe obirin to ba to ti balaga to ba ile kirun lai bo gba ara re yanyan oninyan ben oninyan kese mo so be Annabi sallallahu alaihi wasallam so be o wa keni to la nabi n paro ti ba nabi na ti fe sin ba o la so pe n paro yo bo so pe a ki ma yo so ju so lo o tu ma pe nta nabi ba so confirm university confirm lo mo ja sasida ami ami ja sasida ami to on ra se bo ti obirin ta ni mu jabo ma la tele ko bo ese ko bo bo kini o ma la gbo do ba bibi yan to ni ko ni ni sari I pe ko mo la tele un issue eleyi un idi dice yi un oto ni pe ko to wa se ni bi ran kolo ma se wa le jo mo ki run sofo ami ami eh mo fi lo lowo ja sasida wallahi kolo ma se wa be so ka bo gbogbo e eyi ta le mo po ta re ri fun ohun ni wa oju face bayi ni bi run ni o ni bi run ni bi run face bayi face wa bayi ti understand that ko pa dada to be ipile e pe obirin o kirun le na to ba pe ta ni ti lo kirun bi ta mo okunrin ti e se eletore wa eto toni ko tun boju ko ma da fitina le fun wa ko ma ma kirun lo ta wa ra bi ma ni e pastande kama ma gbe tomi ni to ti e pe ko ni kan ma gbe nkan le lori ro lasan ohun o si ni mo pe ohun ti n dese yo da wa lale ko si ni mo pe ohun ti n da wa lale di ni e so awon obirin kan gbiyanju kan gbiyanju ele bayi gangan ohun ni je ojulowo oro kan wa Allah subhanahu wa ta'ala kujika ni time no to ri pe o da pe ibere kan na to wa la a ma fe soju opole fawon ti o fe bere tan to fe bere okay àwọn ta fẹ́ ẹsílẹ̀ náà nọ́mbà ta pèsè rẹ̀ ni 0912422119 àbí 08051899241 náà akọrọ ọkùnrin náà sọ́wọ́n ibere ni obere ti o ba ti balaga obe to kirun ti o ti balaga ti o wa bo gbara re irun re soni o ti o ti balaga to wa kirun ti o bo gbara re ati pe obinrin ti se haibo ti o kirun ti o bo gbara re kini bo ni irun na ti je o do n se ri obinrin ti o ba ti balaga o ti ma se haibo irun go yi so yan lori e ka mi le yin irun yi ti koko so yan ninu majemu ipa fe kirun majemu re o ni albulug albulug so pe a ti balaga so awon ni ti o ba ti wa balaga ti jona lori re ti wa nkirun yen o wa labe pa nko ni ko fi ma ki o wa bi hadithu ta nabi sallallahu alaihi wasallam ti so pe e ma pa awon mo yin lase ta ma kirun nigba tan ba wa lo modun melo modun meji ame ma wa na mo lori e lewa ko fi mo won la ke se to boya irun to ran yan lori won to boya mo wa won na ti mo ba ki ke se be na ele ba yo jobu se jeni na assalamu alaikum hello aha assalamu alaikum assalamu alaikum o re bete lati boya tin ke kilo ko yin to so da pe network odo won se dada o se dada na hello assalamu alaikum wa alaikum assalam wa rahmatullah wa barakatuh
awa ni yao. En se ka bin te ba ti gba question ta fe bin e gba 10000 naira yes sir e si ton gba odidi rice 5 kg e ton wa gba milk olope meta se ri pe o po gan kolon ko ko yin ma si a so pe obirin ti ko ba ti balaga abi to ba ti balaga dandan ni ki o bu gbo ara re eh kini e ri ta mu wa e ba wa ka eri Allahu akbar seri gbogbo nta kan yen patapata nu dere igba gbogbo e na si la fun yin e pe number yin ka ma go 081 08 99 80 95 Eh ha. Efe bere bere bi. Abi e fe je ka wa bi ni. Ah, ni ka pa gogo. A wa fe je ka bere bere ni. A fe je bere bere ni. No. No. Ko ti e ba mu rarara ko ma jeun ni gbangba ko be ko islam ke se lori obirin ti o ba se be fun ni o gbe lo mi na ko da to ba je eni to ba re gan ko ye ko ma se be ko jeun ni inu ile re o na ni e ti understand ba yin se so ko lohun ba ko ba wa se daada fun yin o da ajo kan so olohun ah eh ojo tin re bi ana ah ni gba call kankan ma bayi e ma binu awa ti awa ni ile ah eh be ni yin a tun ma pade lola se ibn allah ta'ala ah ile ti ah to wa ta nta ta wa lori e eh o ni di ran lowo lopo eni to lohun ba de kela ba se daada fun ko da kun ko ma gbagbe ise olohun ba yi o ran se olohun kan na bi se ore ni awon tan wa na eto yi lowo ni ile yi loki okun ko lo ba ko ba se daada fun Allahumma amin wala ajo kan so lo awon yen ma rin ile ile lowo gan ko lo ko ba se daada fun wala ajo kan so lo wala la ilaha illallah wala la hawla wala quwwata illa billah ni sunnani wa ni ladabi la fa wala quwwata illa billah